akíkàbọ̀ ni mo bẹ̀rẹ̀ tí mo wà sí ìkànnì ìlẹ́fọ́ tv bí a ti máa fún yín nípa protest tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí nílùú ìbàdàn nítorí pé níṣe ni àwọn ọ̀dọ́ wọn ti ya sí ìgboro wọn sì bẹ̀rẹ̀ sí ní kíbi wípé ebi ń pa àwọn ebi ń pa àwọn èyí sì jẹ́ ìgbà àkọ́kọ́ tá a ó máa rí pé àwọn ọ̀dọ́ á jáde síta láti sọ wípé ebi ń pa àwọn kódà láti bàtà sọ wípé ìlú kókó wà nílùú tó kò sí sí ìgbà tí àwọn ọmọ ní nàìjíríà tí wọ́n ti ra epo rẹsẹ̀ ní 70,000 kódà bá ti ń sọ̀rọ̀ yìí sìmẹ́ǹtì tí wọ́n fi ń kólé gan ó ti wọ́n níbọ̀ mi wọ́n tà 15,000 láwọn agbègbè míì ní ìpínlẹ̀ yìí wọ́n tún tà níbi àbí 9,000 plus ẹ wo ilé kókó ti wà ní ìlú àmọ́ àfẹ́yẹ́kẹ́lẹ́ kọjá bí a ti ń ro nítorí pé àwọn yorùbá náà sọ wípé tí ebi bá ti kúrò nínú ìṣẹ́ wọ́n ní àbùṣebùṣe àmọ́ kí la lè ṣe sí ebi yìí nítorí pé ààrẹ sọ wípé ká a faradà àmọ́ tí ìfaradà bá ti kọjá ìfaradà ó ṣiṣẹ́ kó nǹkan míì dání nítorí pé nǹkan míì náà ni àti rí nílùú ìbàdàn àwọn ọ̀dọ́ jáde sí ìgboro wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kí pé kí wọ́n wá kọ́ṣe pé bí ó pa wọn ẹ jẹ́ ká mọ́ wá fi ní ìkànnì àbọ̀. See how you do our life. We cannot afford to buy anything. To drink garri is a problem. To eat rice is a problem. And you don't want us to feed. What do you want us to do? Mr. President, please do something. People are dying. All of them are thieves. I don't do that.